and to ni ko ma fe se rin ki ka ki gbogbo eni to duro lati taku o ninu ijoba se yi makede ki won wo le tori tori mo ni ki won wo le tori tori wa jo se mole ijoba yi yo pe o iru ami wo ni mo ni ijoba yi yo pe o ijoba ti tun ti won gba loni yo pe o ijoba se yi makede yo pe o yo pe joy yo pe joy yo pe joy yo pe joy yo pe pastor yo pe bi yo pe dile me yo pe o eh rekada yada li abadash gbogbo eyan to nwo mi ati gbogbo eyin te nse ami mo ro bi sugar nbe lowo yin iwo to ba ni sugar mura ale eni ko fun o nisin wa sugar ale hallelujah ke ya o ku iseju o ku awon iseju die ma kanju eni tin be legbe yo fun o ni sugar eyo kan sugar yen la be bi so tele sugar yen la o bi gbadua pe ko si nkan meji to ma ri ninu ijoba yi ju adun lo gbogbo eyin ti an ti fi adun lo ti an ti fi dun ti gbogbo nko odun ma o kan manage e na ni ko ri bi ijoba jo ni to rowo sibe ati bojoba ma rowo le o ti wa mu ijoba rowo o ti mu ijoba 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 ri se lo ti mu gun yi mo pa la she lato ni lo ninu ijoba lati bi ori e soke gbogbo eni to nse ami to nte ami as many of you that are shouting amen and praising amen I don't know where you are hear the voice of the Lord this regime is going to pay you Ajimabi ti kuo loni wa gbo o ti kan tonu seyi makede mo fe ranju so ni ki won na ranju sami ki won o ju le mo ni ki won o ju le ki won o ju ijoba re le ki won o ju orire re le ki won o ju owo re le ki won o ju ise re le oh eju visa re le ejuwe gbelu ele ayada yada yada mabash egbo wo mejeji soke e ki pe baba mi o ijoba se yi makide re so mo n to ni ki won o ju le to ba se ise re wa ni eju sa mi le eju owo mi le eju oko mi le se won so fun pe nu amen farabale engineer e farabale se won so fun pe ninu ijoba ile o ti se wedding aisha boye ti gbo pe nu ijoba ni won no travel wo mama boye o gbo pe ijoba ni won no di landlord landlady ijoba ta bere wa ki pe baba mi o ijoba se yi makide re eju owo mi le eju ijo mi le iwo lo mo nto fe o ya solo eh Madla Bodash, emi to ni ijoba.
Jesu Oluwa wa. Amen. O iru mi wo ni Jesu Oluwa wa. E so wo bayi. So le gbajoba bayi. Osu opo be wonu joba titun. E bi mo se so wo oju e o ti ran. Let your heights be tough. Let your heights be what? Tough. Wa wa mo so emi to ni ijoba fe gba ijoba Satan ku bro emi to ni ijoba fe gba ijoba Satan beru re emi to ni ijoba fe gba ijoba Satan ku bro emi mo ni ijoba mo gba ijoba Satan beru re emi mo ni ijoba fe gba ijoba Seyi makida Oluwa de mo mi lori e so dadua Solo e shada leke de yede le bodo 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 yede yede le bodo bodo ragada yada yada bodo leke de yede le bodo bodo itoba yes. Indunasha. Nashaba yadabali abadush. Zenokotoli abada. Zunash. Rekesh. Jesus, Oluwa wa. Pelu igboya with your confidence. Be lo ma so ninu orin yi. Ijoba re lele. Amen. Ki mo pele isa. Awon onigboyo si mi. Ijoba mi re. Ijoba ta ni ijoba re. Emi ogbon ijoba ta ni ijoba re. Ijoba seyin makide. Ijoba ta ni joba re. Ijoba seyin makide ni joba mi. Igba wo ni igba re? Igba yi ni igba mi. Igba seyin makide ni igba mi. Igba seyin makide ni igba mi. Atewo ma dun ya ya ya. Igba yi atun mi lara o. Igba yi atun mi lara o lala baba o aje. Igba yi atun mi lara o lala baba o aje. Igba yi atun mi lara o lala baba o aje. Igba yi atun mi lara o lala baba o aje. Igba yi atun mi lara o lala baba o aje. Igba yi atun mi lara o lala baba o aje. Igba yi atun mi lara o Igba yi atun mi lara o Igba yi atun mi lara o lala baba o Igba yi atun mi lara o lala baba o Igba yi atun mi lara o lala baba o Igba yi atun mi lara o Igba yi atun mi lara o Igba yi atun mi lara o lala baba o Igba yi atun mi lara o lala baba o Igba yi atun mi lara o lala baba o ase No we meje wa ki be baba mi o ninu joba yi ma ri se ah eyin po yabo ni eyin o sa bawo lowo yi
Eyin baba baba wo lowo yin. Eyin mama mama. E ki gbe baba mi o. Ninu ijoba yi. Ma ari ise ni. Ma ari temi ise. Awon omo mi o ri ise. E je nwo yi eyi te le ke o ya. Yes. Zudo bodo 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 bodo. Rekede yede liye bodosh. Ragada yada yada baba babash. Rekede yede liye bodosh. Meshede yede liye bodosh. Rama yada bash. Jesus, Oluwawa. For in Jesus' name we have prayed. So if you send dogmen, you will see what is going to happen. But the people is in your lot. At what you want to do? Ya, ya, ya. And one man prepare sugar in the final blow. He beat and logan here. That is our. That is the main domain. The reason why you are here is because of that. At the what you want to do? Ijoba wo la wonu e omi tuntun
ojo ti ro boju oro e jo gogo pe yen dide wai oni keyboard bo be do la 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 ojo ibuku yo si lo ojo ibuku yo si lo a kule wi kale a ori ju la di ojo do luwa ta da oru bala ojo ibuku ojo ibuku la ta ibi anu si Shaiwa, ojo la tora, ojo la tora. Ami lasani, ojo ibuku yosiro, ojo ibuku yosiro. Ida jabe wa lodi, ojo wa lodi na. Ami lasani, su. Ojo, ojo ibuku, ojo, ojo ibuku lata, iri anusha iwa, ta shuba ojo lata. Ojo ibuku yo si lo, ifele yi aori, aori itu adi, lata da olubala. Ojo ibuku, ojo ibuku lata, iri anusha iwa. Ojo la tara Ebu ipe na kika Ebu ipe na kika Ipe ini ire o Otu jake jake Otu jake jake Nati koko ja Soti koko aida Otibe Otu ina sile Tibe Bada eleshe Bada Thank you.
Sátidé. Odún ibú sí ìjọba ìbò ọdún ìdásílẹ̀. Ẹlẹ́ṣẹ̀ padà. Odún ìdásílẹ̀ ti dé padà. Ẹlẹ́ṣẹ̀ padà. Ó pẹ́ méjì, ọdún ìdásílẹ̀ ti dé ṣẹ́. Ọdún ìdásílẹ̀ ti dé padà. Ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé padà. Ẹlẹ́ṣẹ̀ padà. Wọ́n mọ́ta. Ọdún ìdásílẹ̀ ti dé padà. Ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé padà. Ẹlẹ́ṣẹ̀ padà. A ti dá mi láre. Amen, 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 amen. Ẹbí ọmọ méjèèjì ní orí. Sọ́tẹ́lẹ̀ wà wọnú ìtura. Wà wọnú òmìnira. Ayé titun tó lóru ẹ̀rí. Ayé ìgbádùn tó ṣerú ẹ̀rí. Ẹ̀yin wo lẹ́lé ṣe àmì, ayé yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Òròpo lè gbéṣe láàrin ọdún mẹ́wàá sí àkókò yìí. Láàrin oṣù mẹ́fà àkọ́kọ́ tí ajímọ̀ bí tó kú tí Ṣèyí Mákindé bọ́ sí. Ìtò òròpo lè ṣe. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ka ọjọ́ fún látòní báyìí. Wọ́n á ka 100 days. Kó tó pé 100 days. Ṣèyí Mákindé. Mo fẹ́ wò bó ṣe lè mú wà á kó lọ lé ẹ̀. Àṣẹmù bẹ́ẹ̀. Àsọtẹ́lẹ̀ ń gbé mi ń kùn. Sídàn ẹ ti dúró látàárọ̀. Sídàn. Mi mọ tó fa. Ṣé àwọn mi kí n máa sọtẹ́lẹ̀? A mọ wòlíì sí àsọtẹ́lẹ̀ àti ìran. Ìjọ rẹ̀ ṣe ń lọ wájú.
ijoba se yi makinde ibe ni aye re yo ma lo waju ke se nta o je la wa nwa mo bayi nta o je loku a wa nitori nta je ka ba nta jeje mo ma so ba won eyan ninu ka jeun ka mu ebi ti ku nu oro mi ijoba jimo bi pe mi ti se yi makinde o pe mi julo Bíbélì ni Job bo siro ibukun e fun awon olokankan. Mo so fun yawo mi loni mo ni ijoba se Makinde pe mi. Kino si ti o Ajimobi. Kino si ti o pe mi ojo tin bo si ba se se. Ki se bi ti church wa re. Ibi ta koju si niyan. Labe papo bayi. Laarin odun mejo to lo yi pada nla. Amen. Church wa nbe ni elebu. Mi renti e mora ni ara ile to nbe lo sogo aya ara ni church re nbe leko yin to nlo bere pada ni ibomi ninu osu ta fe mu ina ni enikan ni to wa lo gba nko yin be nbe dibi gbowo lori church re nbe ni badagri ko si nbe tele ni joba jimo bi ni bi joba te complain to le he ta ba ri awon gankan se ninu joba ti o wa je wa lorun ko ko si school yen be ai mo ye nkan ni o si nbe biko ba ba fe yin sowo otun ta fe yin se o si ta ni leyin leyin lo si ilu ise mo mo so ba won yan ki se nti mo fe je ni mo wa ki mo bayi woli jeun ko ni mi o lo bi je wu pe mi o le pe o se gbe kan ki ni job fun mi 2000 mo fe bi bo sise woli I se bi si ni se n bi o ba lo ti eni lo wa 10000 fe bi bo de ru egbe ki se source ile oja ni mo si lele eni to ba ti wo were to ba gbeje omo re ni o o le ri minister Olorun to ni anointing ti o le emi Yesu ti nbe lara re ti o tewo gbogbo iro en to ba ti ni lo mu wa fe bo de gbe gbe ki se woli mo pe kon so fun e sa mo bu yin lowo yi ke se tori nti nbe lara mi tori pe to ba yi ti le gbowo ko le le nti nbe lara re mo laye emi Yesu oba wijo won a so fun pe ke ni e ko yin le ti lo de gbe gbe se gbe fi ole mo pase bi o ba fun oni agbara lati se ami epo ninu alikama aye re yo yo solu alagbara epo mi se yi ni o ajimo bi ni o anybody ti ba je in to se koko ni jo won ba ngba agbara ti en pa rowo in to ba fenu so ni ose ni bi an se nki gbe eto lawon ti o to mo complain nu joba ti nbo mo kan mo mo fa oko ti eya ko nbe ni lara won shop ti won o tilekun e ninu joba to nbo yi ko ni si shop e nbe lara won ti won so de we yin se nso nkan bu yin gbogbo ijoba ti tun ni mo ni awon ti o gbodo te mo le ki awon kan gbodo dide won atile kun shop awon kan shop ni o wo gerere ni so pako ijoba to lo lowo o si ti ko shop mi be shop won wo shop won ko won kan le awon kan kuro ni agbara ni agbara ba ti paro owo on lo fi gbodo position ara re eni ojo ti an ba ti nsure bayi aisha isure ye ti wole o di gba ta ba fi aduwa ti ni friday awe ni awe ki mo pe awe ni gbogbo omo church yo wa ni friday saturday sunday eni kan ni ki lo le to be bo ba wo omo jeun shop e ni lo un because ijoba se yi makinde o le fara han odun o ba nbo afi to ba ti awon kan mo le
to ba don won mo soju anu I mo soju anu I mo soju anu I mo soju anu awon ti en dibo fun mi olodun gbo oni pe nkan resi itu je ni ki won so fun o pe muke muke iro ni o to ba debe kan yo so fun ka ju pe wa bi kan joko si mo ba se mi je bere lowo pastor da to tun epo se I mo ye shop ati le ise lo fo lo fara gba fa won sofo sento fi kun I mo ye source lo lo si won ni bi ti church yin wa baba e wo mo mi kan soro lori Facebook in soro ko mo pe mo wo o ni ibi ti mo ko school mi si ibe na ni church wa wa nigba ti Buhari debe o ni ki wo clear re o ni 1 billion ni mo fi ko oni in to so mi deni to ni stroke in leni se tori e ijoba Buhari ti wa ku mo ni ko wa gbadua kara odio ki ni pe fi yin le ni pe lo le mo lai pe te ba ti le je sugar iwasu mi di Friday keso ni ojo iwasu ko yi ojo teri bare ni mo ra won kan ti an ti daso ajimo bi ah se imakede se ra so tin be lohun won nijo mo ba de shop won ta so mo le ku amu aso yo ni se ri ni sa se ri omo egbe yin ni won ni kini je be amo lo to mo binu sugbon ku laaye titi je le re ki god da ise akobo duro disin ai mo ya won ti le won shop won to lo si gbogbo express den wo yi ibi te duro si nu church te wa ijoba lam lo clear re ijoba kan gbọdọ mo clear nkan kan awon alajuwa nkan ni o fi nkan keke se bi mo gbe oju epo if there is going to be a development in a community or in a state won ti ori awon kan ni in ti an pe ni igbega mama kiki jakadi ni awon kan lo je rice bayi tan ba ti sweat tan kaka ti e teri e si aduwa eyan mo je yo kan ko mo je mi mo eyan a si mo fe bi para re o si mo je lo mo tin seyin eyin te wo mi lori Facebook mo tin seyin bi awon baba se dagba to ninu isopako gbogbo won wa bi won ni baba e gbadua ki won mo le wa mo no ti gbo e se bi mo mo se ni le yin won le yin e lo bere we tan eni kini be nbi ti en ko shop si yen ninu iwe tan ninu si ofo ninu iwe sofe or your state prison yard oni bi ti won ko isopa ko si njo ni yen ijoba wa wo pe won ti ri opportunity ko si mi lonu olu loyo e je akuku le awon eyan epo nbe ka tun fi se nkan to je development awon papo ni laye ko si ntojo on ba joba aja tani awon da loni ari ipo won mo nbe bi joba ba de lola to ni source yi emi o ni se jeje o ni si ofo kan sanwo fun mi mo le ma lo sona fe ko ba nkan kan je mo lahun si oluwa mo lahun si ara re mo si lahun si ijoba otherwise won pa o won o tun gba nkan je ti e elomi ni o je fa re won so fun naboti fun wa ni ile oba fe lu oni laye ogun baba mi ni atogun baba re ati naboti atogbefo oba jogun e so eni kan ni eru oba yin mo ti ko nkan sori Facebook mo so mo si fe ki o je aseyan omo comfort life eni kan ni ki le ko be very simple omo kan lo bi mi o ni Epaphras kin la siri ayo yin gbogbo gba ninu ti samo dun e ni ronu ni mo ni be ni oko ya mi mi o ni ronu tori pe in le gba gbogbo nti wo npe ni nti ndun o yen emi e je ki nti ndun mi nti ndun nti wo ro pe ndun o ko le dun emi I don't allow the people's feeling to cage me or what people do to me mi o je nta won eyan ba se si mi o dun mi laye nijo to ba ti je nta won eyan ba se si o dun o ojo n lo ti ba agbara nti an le se si oje ti ijoba ba de loni ni se to ni Epaphras
abe ko nkan to tun fa nkan sibi ma ni ko le si of o wa se fun mi lowo to ba ni owo kini owo tin fi gbe ku obi iseju melo odun bo ibi ati baby ku obi laarin osu kan te kan bi ti mo gbe si ten ha awon eyan ti an fi ro lowo ti an fi ro lese emi ni o se yi to si ha ha omi eyan mo se omi eyan lo ni nti mo bayawo mi so ngba mo nbo ni mo ni duty mo je ki n teni kan ba se se o dun o won mo se eyan o omi eyan ni o won mo se o bo mo dahun mo ni lati jo ti mo ti bere jo eyan ti mo se mi bo je pe ti n ba wu elomi mo le se pe olorogbo fun in wule ko to se mi mo ti mo ko le se mi ko to se nkan buku mo ti gbagbo ko le se tori pe yan ni o eje nbe lara re so dariji awon eyan ko to di pe an se o dariji kini enikan ni abaso ti an ko letter si pe won bo mi ni won o bi enikan da won o bi joba kan da tori awon aladan tan ati aladan pa in to ba da ni aye mo dan wo bo se njeun to mu to n gbe rice kana inu n bi awon kan resource ti o ni signboard akuku mo gbon tin dash ogun tin se a mo ru e we don't care let anybody say whatever they like etin ready sugar yin owo nto ba ti je sugar re bayi ti mo gbadua fun o e ma lo e ku ni ayika e ku ni ayida e ma je anybody ko pressurize yin don't let anybody give you any single attention stay before the Lord and see what God is going to do in your life e wa farabale ke ma reti ise agbara nla ti o farahan ninu ijoba yi e ma tete leko e foju sona gbogbo ijoba titun gbogbo ijoba titun lo ni en ti ose nigba ta ba fi mu ojo die si ni isin e ri ti awon garage o bere si da garage ru tori pe eni to je olori garage won gba ijoba lori won o tun pe fun olori garage mi eni ti en si gba ku lo we oni foju re wole inu o ma bi abi ki won no ni yara kan ninu yara re ki won wa mo eni bi ko wa ko si ni won ni ko duwo nbe bo ni won no se ma wo o ni so pe ninu yara yi ke yin mejejo tun wa jo ma fa oju koju a o le ibi o ti ro nje je ke ni kokan na wo o si di be o lo nu won mo gbowo nje nbe bi joba nigeria se ri ni iru eni to je oga garage to wa nbe tele in to ye ki won se fun ni pe ki won mu lo si Abuja ki won lo da lola bo won kan ni oya ko me on lo bi je pe titi do lala yo mo sasira won to londe to londe ti bante ni won mo ju sira won amen o si provision fun awon ti an ba lepo yàtọ̀ sí àwọn gọ́vnọ̀ àwọn nìkan wọ́n ní provision fún tó o bá ti lè di gọ́vnọ̀ báyìí provision wà fún ọtẹ ẹkú ni ìbá àsọdún kan péré ló lò ń bẹ ẹ gbé ọwọ́ lórí yìí wọn láyọ̀ láti sọ fún ọmọdé àti àgbà pé a fẹ́ wọkọ̀ ọdún mẹ́rin mi kò sẹ́ni tó ń bẹ kò sí ẹnìkan nù yín tó mọ tí ń bẹ lójú ọ̀nà yìí sèyí mákindé gan tí ń bọ́ sí ikọ̀ mọ́ tí ń bẹ lójú ọ̀nà ọkọ̀ tá a wọ̀ yìí fi agbára sí àmì ìbìrè ní ọ̀gùnlẹ̀ sí nínú ọkọ̀ tá a wọ̀ yìí fi agbára rẹ sí àmì wọ́n jà ó sílé tiẹ̀ gangan
wa ninu eyi won jo si lu oba e ki pe be se gbowo lori maari se ni sida o du mi fun awon mo church wa ti o ba simbi ti won la won se nkan ka ki ni wa si ko tori mi o mo nto fe mo wa ki to ni le wa ni waju oluwa a ni service nbo mi la aro ju bi ta ti ni lo holiday si tun be loni abi mo fun yin holiday titi kan usage ki wa ni o mu o lati mo le wa teri gbare la aro mama ko to di pe mama lo e mura o agbawe ni ojo Friday ago meta la break agbawe ni ojo Saturday ago meta la break agbawe ni ojo Sunday ago meta ago meji la break eni kan ni adua wa mo ago melo ni adua wa di ago meji la ni ojo Friday 12 la pade nbi a mo ko nbi 2:30 si 2 ibi no ti break and te ba ti nbo eso kan lowo re ipade leso ni o ipade oni kini emi Odekunle omo titi la yo Debora ma se so ninu ijoba se yi makide emi Odekunle Epaphras ma se so ma gbe omo re jo ma ya moto si mi mo fun ma commission ile fun yin ninu ijoba yi Olorun ba ngo ma wa ya moto re si mi mo e ki gbe ijoba mi leleyi bi mo se nse lodun mejo seyin niyan ninu pako nibi mo duro si na ni ti mo nkigbe ijoba mi re ijoba kini kan re ojo ti mo soro yi ojo yen to bi iru Wednesday bayi na lo boss ti mo nke ni Tuesday re mo ni mo fe wa asu kan lori afefe yawo mi lo mu mi lowo le mo ni inu oko yi o dodun mejo ka to so oko ta wo yen odun mejo o aro na bo le iru wa lo ni gbogbo ẹni tó lò fẹ́ sọ̀rọ̀ dájú pé tọ́ ọba yìí sọ tọ́ ọba ti náwó báyìí mọ́ kí ọlẹ́sẹ̀ gẹ́ gbádànúlé àtọmọdé àtàgbà irú wa lọ ni but a dúpẹ́ adébùté yìí jù a dúpẹ́ ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ o àìmọye àwọn tí ọba wa sọ lónìí wọ́n ti kọjá lọ bọ́jú rẹ̀ rí ìjọba yìí bọ́jú rẹ̀ rí ìjọba yìí bọ́jú rẹ̀ rí ìjọba yìí mọ́ yọ a tún ti wọ́n kọ́ mí lónìí báyìí ọ dàbí ẹ pọ́pù eléyìí ní AC ẹ mọ bíìlì ẹ àtẹ́gùn ọmọ fẹ́ sí ọkọ̀ tó wọ̀ yìí mi ìròbọ̀ kọ̀ ni bàálù lélẹ́yìí bàálù lọ wọ̀ yìí o mo fíìlì ẹ̀ pé bàálù lọ wọ̀ yìí o ayé rẹ yóò fò báyìí nínú ìjọba yìí ayé rẹ yóò fò ayé rẹ yóò fò abẹ́rẹ́ bí atẹ́gùn ṣe ń fẹ́ ẹ mọ dọ́gbọ́n fíìlì atẹ́gùn AC lọkọ ṣe yìí fún wa yìí o AC rẹ o ẹ kígbe ní ìjọba mi rẹ ọwọ́ ẹ̀rọ ló mú wá sà are you feeling that can you feel it sit down sir ẹ rí AC àpẹẹrẹ tó dá lélẹ́yìí AC lèyìí bá dé ìwòye àná aago méjì àbọ̀ ni òun ti ràn òun yẹn burú débi pé a nílò kọ́ wọnú ẹ̀mí kí n ṣẹ̀ṣẹ̀ mọ wá wòlíì tàbí iṣẹ́ wòlíì kó o tó mọ̀ pé ní ìtura lọ́wọ́
and go go number lose if that moto in my yes it only one moto for bandu abuja lati ibadan bi o lo wakati mokanla to to le debe ninu bus emi ati yawo mi lonjo ni ere ti mo sanu jeep yen lopo ati pe mi o du oni iseju kan lona ni mo fi wo ilu abuja ni wakati mesi eni kan ye jogo e ti wa ko mo wa o emi mi yi to ba di ka mo se nkan ba in to a fi duo loju ona oja won olopa ti an ni awon owowe awon se owo yin ni kan la fi duo awa meta pele da wa nu oko ere tete bi mba tun ti ku loju awon oh my god esi esi amen bo mo wa so pe in tun wo oko lo abuja mo emi o in wa ko bayi lo abuja mo ni ka titi aye mi ijo ni ta wa nlo ta nlo nu balu esi ibi ta lo wakati mesan mokanla emi na mo tun wa ko bo igba ti mo de iwaju to ku die kin de igire ni taya fo o ti gbona ni in jo simi ni ori mo lo bere pe kin lo de ti taya jeep le be bayen won ni e fun ni aye lati simi toro toro niyan a tun de be pada emi gan mo pe mi yi oni gba ta nlo ni bi eleyi se yi makinde ina la tun ba wo baalu Olorun gbo so inu baalu le wa eni kan ni kin apere te fi mo a ti e koko da mo a jo lo laaro ni igba ta nbo losan in mo pe se yi makinde ni Olorun ba nbo yawo mi ni ajo duo mo sa ri pe in wo ni ta la nwo amen mo bere ni ni ta la nwo okuku mo olojoko ni ta wa lo nwo o ni nwo baba ni tiri apere kan lara re temi omo pe yi makinde ni tin ba mo ni kiani ba gba mu pe baba omo yin kan be ti an pe ni lagbajo omo lagbajo oje mi lowo esan wo ni oko yi se bi nti mo so nu ba se so kale in mo ni so ba se pada apo ni ibadan ni aro ni ago meje ago meje igba ta di abuja ni 750 a lo 50 minutes won wa ni baalu oni le so pe ka pa won ni iseju mewa pere a ro lopa o loju ofurufu gbogbo eni tin do duo ninu ijoba ajimobi fi agbara sami o ni ri won lona ki gbese yi mo ba wo ko sit down aso kale olukunuku lo everybody lo sibi ti o lo ala pada si badan ni ago meta igba ti o bi dago meta je abo ati de airport igba ta de airport ninu bus ti o gbe wa lo si ibi ti baalu wa bi se yi se mustanding very humble man emi o kuku da mo yawo mi ni nda bi eni pe nda mo igba ta wonu oko ta wonu baalu adenu oko amumi adenu oko amumi awon waiter awon ti o wa ni awon hostesses won bere si fun wa ni orisirisi nkan nibe na amun ni ah yi na da die ngba ta so ba se so kale ajo duro ti ra wa pe ki bayi ni o gomina ina damo bo se so kale ibi ti mo ti mo loran igba ta fi wi bayi awon soja ti de gba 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 ta ni wa nwa kin to laju pe bayi kin to ni ma gbe bagi mi jeep temi na mi na bagi esi won ti gbe won ti fon wow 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 yawo mi ni se bi mo wi fun yin pe se yi ni mo no wi se yi
ke owo mi o but asapere ni apere kini yen olohun bo se yi lo ba woko ta mo lo ba woko apere be wa ni pe ki se nu moto lo wa bayi won ti be fly ati be fly ati be take off olohun bo gbogbo eyin ti aye yin slow tele ido ri se ni odun mejo ni osu mefa pere ninu ijoba seyi makede o ya lo ri se ashada sit down egbe sugar bode if you are watching me live go and get a sugar cube and begin to cut it and eat it as I'm prophesying eti gbe sugar yin bode ni Oyo state loni ni agbara n pa lowo abe woli re lo wa bayi mi o ni pe se address o gba jo ba bi di 11 11 10 awon ape leyin ti an se bi 9 la bere service ti won o de la go mokanla won mo wa se se won eni kan ni se ro de service wa ro de service wa service wa ro de awon kan lo bi se ko se lo bi se awon loja na lo akila wa de ta won mo source o si ni won lo su e okay won ni lo su e so in ten so fun mi ni pe ki ma lo le tin ba ti pari ma ko se wu ma se cancel ba won bi marun emi na mo lo le ma lo le o ah won le be gba garage ma lo le so olodun yo jo da emi na lo le egbe sugar yin bode e joko ni ke se inu balu le wa eni aye mi si ma dara ju bo se wa lo so be aye mi si ma dara ju bo se wa ju ti ajimo bi lo eri jesu mo ise mi si ma dara ju bo se wa lo ise mi si ma dara ju bo se wa osu se se lori ijo se mo ko aye mi si ma dara ju bo se wa lo aye mi de ma dara ju bo se aye mi si ma dara ju bo se wa la tori osu se se lori jesu opo la aye mi si ma dara ju bo se wa la ile mi ko ile mi si ma dara ju bo se wa la ile mi si ma dara ju bo se wa la osu se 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 lori jesu mo funa ah ise mi si ma dara ju bo se wa la ajo ma enjoy ni ajo ma gbadun jesu eh ajo ma enjoy ni ajo ma gbadun jesu ajo ma enjoy ni ajo ma gbadun jesu ajo ma enjoy ni ajo ma gbadun jesu ajo ma gbadun jesu ajo ma oluwa logo ajo ma yi logo ba logo ajo ma logo
Ajamani Jesu loko, Ajamani loko, Ajamani enjoying, Ajamani gardening. So Ajamani enjoying, Ajamani badun Jesu wa. Ajamani enjoying, Ajamani badun Jesu. Na musuka yijade, yes. Yóò mú kí ayé rẹ̀ ó dùn. Òní labọ́ dámájẹ̀mú adùn. Abá àwọn ọmọ rẹ̀ dámájẹ̀mú adùn. Abá ìjọ rẹ̀ dámájẹ̀mú adùn. Gbogbo tó mọ̀ fojú rẹ̀ rí láyé adùn ni. Ẹgé díẹ̀ jẹ́sí.
to adun lori lo su adun lori nu joba yi e je ton so aso e beru to ba dun oye lo ki eyan meje pe e ku orire o aye eyin wonu adun e ku orire o Eshe emi molayo temba mi dupe Eshe emi molayo temba mi dupe Eshe emi molayo temba mi dupe Eshe emi molayo temba Eshe emi lo la yo temba mi dupe Eshe o Eshe emi lo la yo temba mi dupe Amen Eshe eti Jesu ga yin ton oye gbo wole ri ko to di pa mo lo bo awon nkan to ri se ninu osu ati ninu ijoba titun yi ati ninu sa seyi makinde gbogbo eyin ti en lanfani lati wo mi ateyin te ngbo mi ninu ijoba yi fagbara si ami ni wa si olodun ju ninu ijoba yi o ni anointing ti o so di eyan nla anointing ti o so gbogbo di irorun fun o ninu ijoba seyi makinde ni owo inu aye re ofi oko ninu ijoba seyi makinde yi gbogbo eyin baba ateyin sister to le se ami ateyin omode to le se ami lo woke ijoba yi lo ti feran jesu ju your prayer lifestyle and your fasting life shall increase. Unlike your like and you know it's your makinde yi oju rere ti o se fowo bu seyin eleyi ti o labula oju rere lo omode ati lowo olorun ati lowo eniyan iwo ti ami e tayo oya ko baba lo ninu ijoba seyi makinde o ni bebe fun iranlowo iranlowo yo mo wa ba o fun ra re egbo ninu ijoba seyi makinde yi mataya dalia badu shepoka iwo to ba fe ko sami dada bo ba fe omo si ami wa mo rowo da iyẹn túmọ̀ sí pé ọ̀dà itọ́ kì í dá wọn ọ̀dà omi kì í dá òkun gbogbo ẹni tó rí àmì ṣe nínú ìjọba yìí ọ̀dà owó ò ní dá o ẹ wo bí àwọn èèyàn ṣe ṣàmì wà lówó lọ́wọ́ nínú ìjọba yìí wà lówó lọ́pọ̀ wà lówó báńkì ìjọba yìí ló ń lówó jù ẹgbọ́n o ninu ijoba eleyi to wa nu eyi iwo le member wi ni wa di aje yo wa di aje sep ijoba seyi makinde yi wa di aje yo ki so je nikan wa di oro olodun yo wa di oro olodun sep oro olodun yo ma gbinu re ijoba agbara leleyi yo sise lara re ẹyin wo le le ṣe ami ninu ijọba yi wa ri asọwọ ọlọrun yo wọ ni aso ẹyẹ ninu ijọba yi wa wo aso ẹyẹ
ninu ijoba iwa wo aso eye wa wo aso irele o ni wo aso igberaga eyi lo pari e ninu ijoba seyi makinde olodun ni o mo dari e ninu ijoba seyi makinde olodun ni o mo dari e. You will always follow the leading. The leading of Almighty. In this regime, that is going to be your portion. Wa ma gbo ninu ijoba o ni siku omo. O ni siku oko. O ni siku ara re. O ni ku o. Ninu ijoba e o ni ru. Ninu ijoba o ni saisa. Lati nu ipade ipa. Lati nu ogode ogo. Lati nu olade ola. O ni gbono di ninu ijoba. Bayi ni won ni ki npari e wa raaye loke. Ninu ijoba iwo nu oripo. Olorun yo fun oni ipo. Oko ni fun Jesu. Gbogbo aso tele ti mo so si yin ko ba ijo yi. Ko ba emi woli loruko baba ti omo ati ti emi mimo ase ti mo be. Amen. Sida gbogbo eyin te ra pulpit yi gbogbo ire ti mo su fun yin loni ati ti mo su fun awon eyan ni ilopo mewa mewa ni ko wo inu aye yin e ti gbe nkan titun wa ni oni ta gba ijoba titun. Gbogbo ojo tin be ninu ijoba ile ma fi ri on titun in Jesus name. Gbogbo eyan omo Olorun ko to di pe ma ni ki won fun wa ni ko to di pa san re ka to gba iwe ilewo ka to ma lo ati jade bayo ka le so nipa temi pe mo se won ti mo le se woli ti o so tele ju bayi lo ni o mura latago mejo abo. Amen. Won ni ki n pase fun awon 139 e wo bi won se fo ke sami ijoba ile o ti ma fine si owo ti ma be ni ti ke yan fine oya gba sit down offering time. Mi o ni pe owo iwo lo mo ri akoko to da to ni nkan se ninu ijoba yi o tun le fi oni so e ko ni dawo mu ru owo to fe mo ri ninu ijoba yi eyin na se ha e mo fun Olorun ni owo gowo bi wo na ba ti mo pe ke se ru e mo n to iru e na o le je 50 naira bo o le ko o le ko 50 re o le 100 ye 100 re o ti 5000 lo ateyin den wo mi iwo na mu ore kan to ba da bring something good something nice I say something nice I say something nice give it to God eyin wo le ti se be wa mo yan bo lori oke oke to nbo eni mo ti gba leta ayo mo ti gba leta ayo mo ti gba leta ayo emi o ni se aye mo mo ti gba leta ayo mo ti gba leta ayo o ye mo ti gba leta ayo emi o ni se. Eke alleluia, eke alleluia, saba ulo, ba leta yo, baba, moti ga leta yo, oshe, moti ga leta yo, moti ga leta, ah, moti ga leta yo. What is that letter? Give me one share. Again, hallelujah.
What about you?